Tinubu to lohun ki tete soro ori ayelujara mo yi oro sunukun ni o ma je ke ti eni di ki je kinu eni dun pe ti o ba si gboyin ki inu ki baje ohun ti asiwaju bola tinubu to fe di are nigeria labi ase egbe apc wi bayi ni jagaban lohun ki tete sa awon oro ta awon eyan ma so sun lori eka ayelujara mo nitori won ma bu aye ohun pa nibe ni oro buruku ni won so sun lori facebook ati twitter atawon yoku won won ba si tin gbo lejeun yo ma ro tinu yo ma bi ohun gidi o niyan lo nse kuku ko ori ayelujara sile to je ohun ki gbo nkankan nibe mo to ba si pon dandan fun lati gbo nkankan lati be awon mo se won ni won yo so fun to ba si tin debi to ohun ko nife si ohun yo ya ni ki won gbagbe e ki won ma so nkankan fun mo jare looto lo si kuku je pe ninu gbogbo awon to ndije dupo are nigeria lasiko yi ko seni tenu ki sin lara re ju bo lati inu bu lo oro gbogbo ki se lori alabawon ni ti jagaban bawon aye tin so pe arugbara lo fe fi dupo ni won so nipa iwe eri re ti won ni ko yanranti ni won ko ba si soro nipa je banu owo ti won ni baba na ko je leko won yo so pe oni kan se pelu ogun loro nilu oyinbo awon mi yo ni are nse lagu ara o nse lo ye ko fi yoku ojo re simi mun lo mo to nwa kiri to fe ro le buhari nigba tawon ile ise television ba si ni kawon diju dupo are wa soro lori ipo ti won du yi tinubu ti ki yoju lawon mi ko se ye binu si won ni o ti lohun oni yoju sile ise television kankan lati so nkohun iyen ko si ye ko ri be bawon mi ko ba wa si ri esun kankan ka si lese mo won yo ni ohun kan na lo tun lo yan muslimi nigba keji to tun gbe muslim tike jade bayi lojo ojumo kan ara abuku kan ni fun bola tinubu lori ayelujara ni baba ba fi lohun ko le je kawon kan wa fun leje ri rujare n ko si fe ma binu latari awon oro buruku ti won so sun nibe lo n fi ya lukewe nitori be ti o ba gboyin kin inu ki baje sugbon bi video ti tinubu ti salaye ise jade sori ayelujara ni lawon eyan tutu bere si bu iyan awon ti ko feran re ni o awon to n se ti en kin leyin ni won ni bo se da niyan jare enikan ma gbe baba awon laya soke labadi ki won je ko roju dari nigeria ni 2023 ni ohun tawon ti ko faramo tinubu wi ni pe bawo leyan yo se fe dupo to tobi bi eyi ti yo ni ohun ko ni gbe ohun to n lo lori ayelujara won ni awon ti won bu lori ayelujara ko dede ma bu ke ohun ti won ri nipa re ni won so ati pe se ti won ba ti ran mo yan bi eyi fi ye ki tohun dake ni won ni towo re ba mo lori awon esun na ki lo de ti ko tako won ko si gbe jara re abi nigba ti won piyan lole ohun na tun gbo meranjo ti won so pe o se gbo sawo to si tun wa lo nso pe ohun ko ni fesi ohun ko fe gbo ohun ti won wi bawo ni yo se gbe jara re o jare be la won kan so pe eru lo n ba baba yi won ni ko si awu jare kan to le so sawon esun ti won fi nkan iyen lo se nsa fori aye lo jara bakan na lawon mi ni agba to ti de se bola tinubu lo n da laamu pupo won ni eni ti soro re ko ja gara mo isiwo ni yo wa fo sawon to n bu won leni to fe sure fun apc to n daruko pdp loju gbogbo aye to n pe magaje ni won gara sokoto ba mu karimu iyawo mi bigimu n lo ge mo tani ko ti mo pe ankale tin re bi ana niyen yo si soro ko to ma wa fesi oro fenikeni to ba n bo lori ayelujara pelu ipo ti ara okan ati opolo re wa bi a ba wa yowo awon isoro eyan to n gba oro jagaban bi eni gbagbo ti afojo omo nigeria rere wo leni kankan wa njẹ igbese aitete saye lojara mo yi so ye ko ri be feni to fe dari nigeria wa nigeria siko yi to je oku moto abero leyin ni nigeria to n sojojo nla ti nkan osenu re fun buhari to n baye lowo papa mo yi oro alufansa to n feti gbo lojumo nigba ti ijoba to ti n babo latodun keje seyin ko ni apere rere afiya to n jaraalu atepe atebu ati ko ba kun gbe oro lo n sole sori buhari na ati ijoba re to n se kò sì torí ìyẹn kó lóun yóò kọtí ọgbọn sí ohun táwọn èèyàn ń sọ lórí ayélujára bó tilẹ̀ jẹ́ pé yóò padà fi wọ́n gún lágídí náà ni tí kò ní í ṣe ohun táwọn èèyàn ń bẹ̀ fún ṣùgbọ́n ó ṣàṣì ń gbọ́ òyìn sóṣà mídíà ló dìbì ti tinubu yìí jagaban tó wá lóun kò tiẹ̀ fẹ́ máa gbọ́ mọ́ rárá yìí ṣé bí bàbá náà bá ṣe bẹ́ẹ̀ dépò agbára tó ń wá ǹjẹ́ bẹ́ẹ̀ kọ́ ni yóò kọtí ọgbọn sọ̀rọ̀ aráàlú ṣé yóò máa dá wọn lóhùn ẹ̀bẹ̀ wọn bí wọ́n bá ń sọ ohun tó ń ṣe wọ́n lábẹ́ aṣọ gẹ́gẹ́ bí ọmọ nàìjíríà àbí kò sì ní sí bẹ̀rù ẹ̀jẹ̀ ríru fún ọmọ nígbà náà ni nígbà tọwọ́ bá lábá tẹ ìkudà tán
oya yo le koju enikeni to ba fe so pe lebe re ko pon mo ri gbogbo ora tawon yan se nipa jagaban ati isesi re yi iro ni won bi ibaje eyan abi inu ni bi ni ti ko kan ta mo wa wu ni abi ododo oro pon bele si ni bi e wa jaje ma foju sinukun wo awon oro yi awon oro asiwaju ati ipinu re nitori oro sinukun ni gbogbo e o ojusunukun naa lo si ye ka fi wo.